ó jẹ́wọ́ gojú pópó tí yóò wà ní títì pa nílùú Èkó lásìkò àbẹ̀wò Tinubu ó bẹ̀rẹ̀ láti òní. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde àwọn ojú pópó tí yóò wà ní títì pa lásìkò àbẹ̀wò ọlọ́jọ́ méjì tí ààrẹ Tinubu ń ṣe sí ìlú Èkó bẹ̀rẹ̀ láti òní ọjọ́ 8 oṣù kẹrin yìí. Kọmíṣánná fún ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Èkó Olúwaṣeun Òsíyẹmí sọ nínú àtẹ̀jáde kan tó fi síta pé ìgbésẹ̀ yìí wáyé láti lè jẹ́ kí ètò ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ tí gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀. Kọmíṣánná náà ní òní ọjọ́rú ọjọ́ 8 oṣù kẹrin yìí àti ọ̀la ọjọ́bọ̀ ọjọ́ 9 ní Tinubu yóò sí àwọn àkànṣe iṣẹ́ náà tí ìjọba Èkó ti ṣe. Ọ̀gbẹ́ni Òsíyẹmí rọ àwọn awakọ̀ láti yàgò fáwọn ọ̀nà tí yóò wà ní títì pa yìí kí wọ́n sì lo àwọn ọ̀nà míì tí wọ́n lè gbà èyí tí ìjọba ti kéde o. Kọmíṣánná fún ìgbòkègbodò ọkọ̀ sọ pé ó ní òní ọjọ́rú ní Tinubu yóò sí afárá Òkèbí sí Mẹ́ndé. Ó ní láàrin aago 9 àárọ̀ sí aago 1 ọ̀sán ní ètò náà yóò fi wáyé o. Ọ̀gbẹ́ni Òsíyẹmí sọ pé ètò náà yóò ṣàkóbá fún lílọ bíbọ̀ ọkọ̀ láwọn agbègbè bíi Òkèbí sí Alẹ̀, Ìkẹjà àti Ọjọ́ta. Ó wá rọ àwọn awakọ̀ láti wá ọ̀nà míì gbà láwọn agbègbè yìí lásìkò ìfilọ́lẹ̀ afárá náà. Kọmíṣánná tó sọ pé lọ́jọ́rú ní ààrẹ yóò sí ilé ẹ̀kọ́ ńlá Tolu Schools èyí tí yóò ṣàkóbá fún lílọ bíbọ̀ ọkọ̀ lágbègbè Ajégúnlẹ̀ àti Àpápá. Ó rọ àwọn awakọ̀ láti wá ọ̀nà míì gbà láàrin aago 9 sí aago 1 lọ́jọ́bọ̀ lágbègbè Ajégúnlẹ̀ àti Òṣòdì Àpápá. Ààrẹ Tinubu yóò tún lọ fún ètò míì tí yóò wáyé láàrin aago 4 sí aago 7 ìrọ̀lẹ́ nílé ìtura Èkó Hotel tó wà lágbègbè Victoria Island. Òsíyẹmí rọ àwọn awakọ̀ láti yàgò fún agbègbè náà kí wọ́n bá má rí ìdádúró. Kọmíṣánná kò ṣàfìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ àjọ LASTMA torí sí lílọ bíbọ̀ ọkọ̀ ti wà lójú pópó káàkiri ìlú Èkó báyìí láti darí ìgbòkègbodò ọkọ̀ lásìkò àbẹ̀wò ààrẹ. Ọ̀gbẹ́ni Òsíyẹmí wá rọ àwọn olùgbé ìlú Èkó láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ LASTMA lásìkò àbẹ̀wò ààrẹ yìí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká o. Ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa tẹ́ ẹ ṣe ń tẹ̀lé wa tẹ́ ẹ ṣe ń bá wa pín ká. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.